Ìwé Gàlátíà orí 5. Nítorí náà, ẹ dúró ṣinṣin nínú òmìnira náà èyí tí Kristi fi sọ wá di òmìnira, kí ẹ sì má ṣe tún fi ọrùn bọ àjàgà ẹrú mọ́. Kíyèsí, èmi Pọ́ọ̀lù ni ó wí fún yín pé bí a bá kọ yín nílà, Kristi kì yóò ní èrè fún yín ní ohunkóhun. Mo sì tún sọ fún olúkúlùkù ènìyàn tí a kọ nílà pé ó di ajigbèsè láti pa òfin mọ́. A ti yà yín kúrò lọ́dọ̀ Kristi, ẹ̀yin tí ó fẹ́ kí a dá yín láre nípa òfin. Ẹ ti ṣubú kúrò nínú oore ọ̀fẹ́. Nítorí nípa ẹ̀mí àwa ń fi ìgbàgbọ́ dúró de ìrètí òdodo. Nítorí nínú Kristi Jésù, ìkọlà kò jẹ́ ohun kan tàbí àìkọlà, ṣùgbọ́n ìgbàgbọ́ tí ń ṣiṣẹ́ nípa ìfẹ́. Ẹ̀yin tí ń sáré dáradára, ta ni a dì yín lọ́wọ́ kí ẹ̀yin kí ó má ṣe gba òtítọ́? Ìyípadà yìí kò ti ọ̀dọ̀ ẹni tí ó pè yín wá. Ìwúkàrà kíhún ní mú gbogbo ìyẹ̀fun wú. Mo sì ní ìgbẹ́kẹ̀lé sí yín nínú Olúwa pé ẹ̀yin kì yóò ní èrò ohun mìíràn, ṣùgbọ́n ẹni tí ń yọ yín lẹ́nu yóò ru ìdájọ́ tirẹ̀ ẹnikẹ́ni tí ó wù kí ó jẹ́. Ṣùgbọ́n ará, bí èmi bá ń wàásù ìkọlà síbẹ̀, èé a ti ṣe tí à ń ṣe inúnibíni sí mi síbẹ̀? Ǹjẹ́ ìkọ̀sẹ̀ àgbélébù ti kúrò? Èmi ìbá fẹ́ kí àwọn tí ń yọ yín lẹ́nu tilẹ̀ ké ara wọn kúrò. Nítorí a ti pè yín ní sí òmìnira, ará, kìkì pé ẹ má ṣe lo òmìnira yín fún ayé sípa ti ara, ṣùgbọ́n ẹ máa fi ìfẹ́ sin ọmọnìkejì yín. Nítorí pé a kó gbogbo òfin já nínú ọ̀rọ̀ kan, àní nínú èyí pé ìwọ fẹ́ ọmọnìkejì rẹ bí ara rẹ. Ṣùgbọ́n bí ẹ̀yin bá ń bu ara yín ṣán, tí ẹ sì ń jẹ ara yín run, ẹ kíyèsára kí ẹ má ṣe pa ara yín run. Ǹjẹ́ mo ní ẹ máa rìn nípa ti ẹ̀mí, ẹ̀yin kì yóò sì mú ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara ṣẹ. Nítorí ara ń ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ lòdì sí ẹ̀mí, àti ẹ̀mí lòdì sí ara. Àwọn wọ̀nyí lòdì sí ara wọn, kí ẹ má bàa lè ṣe ohun tí ẹ̀yin ń fẹ́. Ṣùgbọ́n bí a ti ń ti ọwọ́ ẹ̀mí ṣamọ̀nà yín, ẹ̀yin kò sí lábẹ́ òfin. Ǹjẹ́ àwọn iṣẹ́ ti ara farahàn, tí í ṣe ìwọ̀nyí: panṣágà, àgbèrè, ìwà èérí, wọ̀bìà, ìbọ̀rìṣà, oṣó, ìríra, ìjà, ìlara, ìbínú, asọ̀, ìṣọ̀tẹ̀, àdámọ̀, àrọ́kan, ìpànìyàn, ìmọtípara, ìréde òru, àti irú wọn nì. Àwọn ohun tí mo wí fún yín tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí mo ti wí fún yín tẹ́lẹ̀ rí pé àwọn tí ń ṣe nǹkan báwọn nì kì yóò jogún ìjọba Ọlọ́run. Ṣùgbọ́n èso ti ẹ̀mí ni ìfẹ́, ayọ̀, àlàáfíà, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, ìṣoore, ìgbàgbọ́, ìwà tútù, àti ìkóra ẹni ní ìjánu. Òfin kan kò lòdì sí irú wọn nì. Àwọn tí ń ṣe ti Kristi Jésù ti kan ara mọ́ àgbélébù tí ó ń ti ìfẹ́ àti ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀. Bí àwa bá sì wà láàyè sípa ti ẹ̀mí, ẹ jẹ́ kí a máa rìn nípa ti ẹ̀mí. Ẹ má ṣe jẹ́ kí a máa ṣògo asán, kí a máa mú ọmọlàkejì wa bínú, kí a máa ṣe ìlara ọmọnìkejì wa.